We've been on the marriage and family teaching series for a long time. Ati wa ninu eko nipa igbeyawo ati ebi fun igba pipe. And by now we are making some progress in our studies of the scriptures concerning this subject. Nisisin asi ni itesiwaju nipa awon eko ti a nko lori oro yi. You know, we're looking at something today that is very sensitive and very important for every one of us in our families. A n se ayewo nkan kan loni ti o je elege ti o si se pataki fun gbogbo wa ninu ebi wa. Before I get into the teaching of today, I just want you to remember that whenever you come to God, Jesus never condemns you. Emo fe ki o mo wipe ki a to lo sinu eko yi loni, nigba kuba to ba wa si odo Jesu Christi, ki da o lebi. He can correct you, he can put you aright, he can show you where you are missing the way, but it's not to beat you on the head and condemn you and throw you away. O le ba wi, o si le to sona, o si le fi ona ho nigba to ba nsina, sugbon nigba to ba to wa ki se pe yo lu o tabi pe ki o da o lejo. And in the subject we're studying today, many of our people have condemned themselves. Ohun ti a si n fe kẹ́kọ̀ọ́ lórí rẹ̀ lónìí, ó jẹ́ nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ti dára wọn lẹ́bi lé lórí. And it is on child training, building for tomorrow. Òun náà sì ni títọ́ ọmọ gbígbóró fún ọjọ́ ọ̀la. You see, when we train children, we have our parts as parents and the children have their parts also so they can follow. Nígbà tí a bá ń tọ́ ọmọ, a ní ipa tiwa láti kó, bẹ́ẹ̀ ni àwọn ọmọ pẹ̀lú wọn ní ipa tiwọn láti tẹ̀lé. They have their free will and we have our responsibilities to them. Wọ́n ní ìfẹ́nú wọn láti yàn, bákan náà ni àwa ní ojúṣe wa sí wọn. Sometimes the training doesn't come out just like we wanted it to come out. Nítorí náà ní ìgbà mìíràn, títọ́ ọmọ yìí ó lè má jẹyọ ní ọ̀nà tí à ń gbà retí rẹ̀. And as you are here today as a father, as a mother, and you are concerned over your children, as I look at all these areas of child training, please, just look up to God and say, God will give me the grace to be able to do what you want me to do. Nítorí náà bí a ṣe ń ṣe àyẹ̀wò àwọn nǹkan wọ̀nyí lónìí gẹ́gẹ́ bí bàbá tàbí ìyá tó ní ẹ̀dùn ọkàn fún àwọn ọmọ rẹ̀, bí a ó ṣe máa lọ nínú rẹ̀ tí a ó sì máa wò ó fínífíní, sáàmà bèrè orí ọ̀fẹ́ lọ́wọ́ Ọlọ́run kí ó lè jẹ́ kí o ṣe àwọn nǹkan wọ̀nyí. And I want you to realize that Jesus loves your children. Mo sì fẹ́ kí o mọ̀ wípé Jésù fẹ́ràn àwọn ọmọ rẹ̀. They can be wayward. Wọ́n lè jẹ́ ọlọ́nà wíwọ́. But they need Jesus wherever they go. Ṣùgbọ́n wọ́n á bá Jésù pàdé níbikíbi tó bá lọ. And difficult for you to control. Wọ́n lè kí wọ́n sì jẹ́ ìpáǹle fún ọ tí o kò lè darí wọn. They cannot run away from God. Wọ́n kò lè sá kúrò lọ́dọ̀. Anywhere they go, they will meet Jesus there. Ibikíbi tí wọ́n bá lọ, wọ́n á bá Jésù pàdé níbẹ̀. So I'm going to ask you adults to do something this afternoon. Nítorí náà, n ó bèrè lọ́wọ́ ẹ̀yin àgbà láti ṣe nǹkan kan lọ́sàn-án yìí. I'm going to make a little change from a normal, a normal delivery of message. A ó ṣe ìyàtọ̀ díẹ̀ nínú ìwàásù ṣíṣe wa. Your children may not be here. Àwọn ọmọ rẹ but I'm going to ask you later to stand up. Ṣùgbọ́n o mú kí o dìde dúró nígboyà. And I'm going to make you sing this song again. Jesus loves me, but you are singing it for your child. Ṣùgbọ́n o tún mú kí o kọrin lẹ́ẹ̀kan sí Jésù fẹ́ mi mo mọ̀, ṣùgbọ́n òun kọ́ fún ọmọ rẹ. You know, wherever the child may be today, this is the song I want you to sing for your child. Ibikíbi tí ọmọ ẹ bá wà lónìí orin yìí ni mo fẹ́ kí o kọ fún ọmọ náà. Whatever he may be doing. Ohun yóò tó lè máa ṣe. Sick in the hospital. Ó lè máa ṣe àìsàn nílé ìwòsàn. Run away in a far away wild wilderness with a gang or group somewhere. O ti le bá ẹgbẹ́ lọ sí aginjù kan tàbí ibì kan tó jìnà rere. Smoking and drinking and you're concerned over that child. O mu tí o mu sìgá ò sì ní ẹ̀dùn ọkàn fún ọmọ yìí. Or it's not a way like that, but it's not in the church, it's not born again. Ṣùgbọ́n kì í ṣe pé bẹ́ẹ̀ ni tirẹ̀ rí kò sí nínú ìjọ kò di àtúmí. You are very concerned over the child. O ní ẹ̀dùn ọkàn nítorí ọmọ náà. I'm going to ask you to stand up and just sing for that child. Jesus loves me, this I know. Mo sọ fún ọ pé kí o dìde dúró kí o sì kọrin fún ọmọ yìí, Jésù fẹ́ mi mo mọ̀ bẹ́ẹ̀. Many children were here. Mo sì mọ̀ pé ẹ̀yin ọmọ tí ẹ wà níhìn-ín. In at 18, at 21, at 23, you are still a child with your parents. Bí ẹ jẹ́ ọmọ ọdún méjìdínlógún, ọmọ ọdún mọ́kànlélógún, mẹ́tàlélógún, ẹ sì jẹ́ ọmọ lọ́wọ́ àwọn òbí yín. Things are difficult at home for you. Àwọn kan lè pọnrán fún ọ nílé. Your parents don't take care of you like you desire. Àwọn òbí kì í tọ́jú rẹ bí o ti ń fẹ́. You don't have the love and the care that you want. O kò ní ìfẹ́ àti ìtọ́jú tí ò ń retí. I'm going to ask you two to stand up and sing that Jesus loves you. N ó fẹ́ kí o dìde kí o sì kọ orin wípé Jésù fẹ́ràn rẹ. You know, the Bible tells you that
when my father, my mother forsake me, God, the Father, will take me up. O mo pe Bible so pe nigba ti baba ati iya re ba ko sile nigba na ni Oluwa yo tewo gba. Now if your parents are separated, ni bi awon bi re ba ti pin, and you are suffering from that separation, ti o si njiya nitori iyapa to wa laarin won yi, I want you to just realize that Jesus loves you. Mo fe ki o mo pe Jesus feran re. So as young people and as older people, adults, we're going to stand up and we're going to sing this song again. Jesus loves me, this I know, for the Bible tells me so. Nitori na gege bi odo ati agba how did you also tun korin ile kan si Jesus fe mi mo mo be bibeli lo so fun mi. Anytime you remember that child that has gone far away, just sing this song for that child. Jesus loved that child, I know it, and is coming back home. Nigba kugba ti omo yin to ba ti rin jina rere sile ti o ko si ma bi ti o wa sa je ki orin ki o ma wa si enu re pe Jesus fe mi mo mo be. The child is out of your control and you are wondering what will happen to this child. Jesus loves that child, and this you know, for the Bible tells you so. Nigba kugba ti omo yin ko ba si labe akoso re ti o si ya o lenu pe kini mo le se bayi kini yo je ipo omo yi mo fe ki o mo pe Jesus fe omo yin o mo be bibeli si so fun o. As I read it to you, the organist will be playing and then you'll be following, this is for your child. Bi won se ma ka aluduru wa yo be si ma lu lo diru si wa si ko lorin, this is for your child. Ile wa fun omo re, and you can rest in the cushion of God's love. O si le joko ninu ohun afeyinti Olorun. Do right so dide. Jesus loves me, this I know, for the Bible tells me so. Little ones to him belong, the weak, but he is strong. Yes, we find him mo be bibeli lo so fun mi tire lawon omode ohun ko lagbara won ko lagbara ohun ni. Jesus loves me, he who died, heaven's gate open wide, he will wash away my sin, let his little child come in. Jesus fe mi en to ku lati si orun sile yo wo ese mi nu je ki omo re wole. Jesus loves me still, though I'm very weak and ill, from his shining throne on high comes to want me where I lie. Jesus fe mi si be bi emi ti le se aisan lora kete aisan mi yo ti tere wa so mi. Jesus loves me, he will stay close beside me all the way. If I love him when I die, he will take me home on high. Jesus fe mi yo duro ti mi ni gbogbo ona mi gbagba faye yi sile yo mu mi rele orun. Jesus loves me, yes, Bible tells me so. Ah, Jesus fe mi, bibeli so fun mi. Jesus loves me, this I know, for the Bible tells me so. Little ones to him belong, they are weak, but he is strong. Oh yes, yes, Jesus loves me.
If you are concerned over your child, where you are, can you just raise up your hand so we can pray with you? Maybe to a child is wayward, very bad, does not yield himself to your care. We'll pray for you. We'll pray for you. And if you are also a child and you feel the neglect of your parents, you're very sad. You're unhappy. Because there's not that good relationship between you and your parents which you desire. If you just raise up your hand, we'll pray with you also. Remember, Jesus loves you. Remember, Jesus loves your children. He'll stay with them. No matter where they go, he's watching over them. They may be sinners, but Jesus loves sinners and he wants to save them. Father, we thank you for this day. Thank you because of the expression of your love. We know you are a wonderful God. I'm praying for these fathers and mothers who are raising up their hands now. Whatever is happening to their children, maybe children are sick in the hospital or sick at all, as they are not cooperating with their parents, and feeling much concern for these parents, asking that you convey the message of love to these parents in Jesus' name. Father, we are asking that you send your Holy Ghost after those children, bring them back home in Jesus' name. And when they have gone into the hands of the devil, Father, we are asking that you deliver them from all the snares of the devil. We're asking that whatever desires these parents have today, fulfill those desires in Jesus' name. We pray for the young people too. Having parents, but their parents have disappointed them. Lives have been ruined and bruised. They are very sad and sorrowful in life because of the relationship with their parents. We're asking that the healing virtue of Jesus will come into their hearts. Heal their broken spirits in Jesus' name. Right now, we're asking for you. We're asking from you a miracle. Send your miracles to our home. Repair broken walls in our family. Let what has become bad and evil become good in our lives in Jesus' name. Teach us today. Lead us into the path of righteousness. And let your peace reign in our lives. In Jesus' name we pray. We can sit down now. As I told you, we are talking this afternoon on child training, building for tomorrow. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín, à ń sọ̀rọ̀ lónìí lórí títọ́ ọmọ gbígbéró fún ọjọ́ ọ̀la. We're building the family for tomorrow. À ń gbé ẹdúró fún ọjọ́ ọ̀la. As we train our children, we're building the church for tomorrow. Bí a ṣe ń tọ́ ọmọ wa, à ń gbé ìjọ́rú fún ọjọ́ ọ̀la. As we train our children, we're building the nation for tomorrow. Bí a ṣe ń tọ́ ọmọ wa, bẹ́ẹ̀ náà ni à ń gbé orílẹ̀-èdè ìrú fún ọjọ́ ọ̀la. We want to realize that the seeds of tomorrow's joy of living are sown today, this very day. The sweat of yesterday is a source of provision for today. And what we do for the children today will be the platform for living tomorrow in the next generation. And as we are approaching the serious subject of child training, I'll be considering it under 7 sections. Obviously, we will not be able to finish this today. We'll continue and pick it up where we end next Sunday. Our child training, we're conceiving these 7 children, 7 points. 1 gifts of children.
omo. Two, the goal for children. Ekeji lepa awon omo. Three, the grief for child neglect. Eketa ibanuje ti o nte to ntele ikunani omo. Four, the gain in child training. Ekerin ere to nbe ni tito omo. Five, the growth of children. Ekarun idagbasoke omo. Six, the guide for child training. Ekefa amona fun tito omo. And seven, grace for children. Ekeje ore ofe fun omo. Gifts of children. Ebo awon omo. Goal for children. Ilipa fun awon omo. Grief for child neglect. Ibinuje fun ikunani omo. Gain in child training. Ere to nbe ni tito omo. Growth of children. Idagbasoke awon omo. Guide for child training. Amona fun tito omode. And grace for your children. Ati ore ofe fun awon omo re. First, we are considering children as gifts. Anse ayewo omode gege bi ebun. It is important for us to know that children are gifts from God. O se pataki fun wa lati mo wi pe omode je ebun lati odo Olorun. The first woman that ever lived, the first wife that ever lived, the first mother that ever lived recognized that having a child is getting a gift from God. Obinrin akoko to ko wa laye ti o iya en to si je iyawo akoko to ko wa laye o mo wi pe lati ni omo je ebun lati odo Olorun. In Genesis chapter 4 verse 1. Ninu Genesis orikerin lati ese ikini. And Adam knew Eve, his wife, and she conceived and bare Cain, and said, I have gotten a man from the Lord, a gift from God. Adamu si maye fa aya re, o si loyun, o si bi Kaini, o si wi pe mo ri okunrin kan gba lowo Oluwa ebun lati odo Olorun. And in Genesis chapter 4 verse 25. You know, with Genesis ori kerin ese ke dogmon. And Adam knew his wife again, and she bare a son, and called his name Seth. For God said, she has appointed me another seed instead of Abel. And Cain slew. Adam o si tun mo aya re, o si bi omokunrin kan, o si pe oruko re ni Seti. O wi pe nitori Olorun yan iru omo miran fun mi ni ipo Abeli ti Cain pa. So she recognized children as getting gifts from God. Nitori na o mo omo gege bi gbigba ebun lowo Olorun. In Genesis chapter 30 verse 6. Ninu we Genesis ori ogbon ese ikefa. And Rachel said, God has judged me and has also heard my voice and has given me a son. Therefore called she his name Dan. Rachel si wi pe Olorun ti se idajo mi, o si ti gba ohun mi, o si fi omokunrin kan fun mi pelu. Nitori na ni o se so oruko re ni Dani. Rachel said, he has given me a son. Rachel wi pe o ti fun mi ni omokunrin. Chapter 33 verse 5 of Genesis. Ori keta le logbon ese ikarun Genesis. And he lifted up his eyes and saw the women and the children and said, who are those with thee? And he said, the children which God has graciously given thy servant. Children are gifts from God. O si gbe oju re soke, o si ri awon obirin ati awon omo, o si bi pe tani won yi pelu re, o si wi pe awon omo ti Olorun fi ore ofe fun iranse re ni awon omo je ebun lati odo Olorun wa. And in Genesis chapter 48 verse 9. Ninu we Genesis ori keji dini adota ese ikesan. Genesis 48 verse 9. Genesis ori keji dila adota ese ikesan. And Joseph said unto his father, they are my sons whom God has given me in this place. Joseph wi fun baba re pe awon omo mi ni ti Olorun fi fun mi nihin yi. In Ruth chapter 4. Ninu we Ruth ori kerin verse 13. Ese iketala. So Boaz took Ruth, and she was his wife. And when he went in unto her, the Lord gave her conception, and she bare a son. Boaz si murutu, o si di aya re. Nigba ti o si wole to, Oluwa si mu ki o loyun, o si bi omokunrin kan. And so we can see very clearly that the uniform testimony of the Bible is that children are gifts from God. Nitori na le ri wi pe eri Bibeli to fo nsokan, o na ni wi pe awon omo je ebun lati odo Olorun. In Psalm 113 verse 9. Ninu ori Dafidi ori keta le ni adofa ese ikesan. Psalm 113 verse 9. Ori keta lila adofa ese ikesan. He makes the barren woman to keep house and to be a joyful mother of children. Praise ye the Lord. O mu agan obirin gbe inu ile lati ma se oninu didun iya awon omo. E ma yin Oluwa. So you can see how the Bible says that even for the barren woman,
It is the Lord himself that makes a barren woman a joyful mother. Nítorí náà tún lè rí níhìn láti inú Bíbélì wípé Ọlọ́run fúnra rẹ̀ ló mú kí àgàn obìnrin kó di ìyá ọlọ́mọ onínú dídùn. Let me say what the Bible says and let me tell you about barrenness according to the Bible. Jẹ́ kí n sọ ti Bíbélì wí, kí n sì sọ ti Bíbélì wí nípa ìyàgàn fún ọ. There are seven women in the Bible that were barren but God gave them children. Àwọn obìnrin méje ló wà nínú Bíbélì tí wọ́n yàgàn ṣùgbọ́n tí Ọlọ́run fún lọ́mọ. And if you have been following me in the study of the book of Revelation, which we do every Monday, you know the number 7 is important to God. Bí o bá sì ti ń bá mi kaka lo ninu awon eko ti a tin ko ninu iwe ifihan ni gbogbo ojo aje wa ri pe meje o je nkan ti o se pataki loju Olorun. It's a number for completeness. O je number to duro fun pipe sansan. So God is saying, I've given these 7 barren women children in that you must learn that whoever is barren and wants children can come to me and I will give the gift to him or to her rather. Nítorí náà Ọlọ́run fẹ́ kí o kẹ́kọ̀ọ́ yìí wípé níwọ̀nba tó jẹ́ pé gbogbo àwọn obìnrin méjèèje ni mo pèsè ọmọ fún, ẹnikẹ́ni tí ó bá sì tọ̀ mí wá gẹ́gẹ́ bí àgbọn obìnrin n ó fún lọ́mọ. Who are those women? Àwọn wo ni obìnrin yìí? Sarah. Rebecca. Rachel. Rakeli. Manoah's wife. Ìyàwó Manoah. The Shunammite woman. Obìnrin ará Shunemu ni. Hannah. And Elizabeth. Àti Elizabeth. In the case of Sarah, she was already old. Ní ti Sarah náà, ó ti di ogbó. But when God said, I'm still remembering you, you are still going to have a child, Sarah began to laugh. Nígbà tí Ọlọ́run tilẹ̀ sọ fún Sarah wípé mo tún rántí rẹ̀, n ó fún ọlọ́mọ, Sarah bẹ̀rẹ̀ sí rẹ́rìn-ín. She needed to know that what's impossible with man is possible with God. Ó ní láti mọ̀ pé ohun tí kò ṣeé ṣe fún ènìyàn, ó ṣeé ṣe fún Ọlọ́run. During the case of Rebecca, ní ti Rebecca, she had been married 20 years. Ó ti lọ́kọ fún odindi ogún ọdún. You think of somebody getting married and she's married for 20 years and there was no child. Ìwọ wo ẹni tó jẹ́ pé ó ṣe ìgbéyàwó fún odindi ogún ọdún tí kò sì ní ọmọ. And yet God gave that woman a child after 20 years of barrenness. Síbẹ̀ Ọlọ́run fún obìnrin ní ọmọ lẹ́yìn ogún ọdún ìyàgàn. Rachel was so bitter about not having a child. Rakeli o ni ikoro okan ara re kan to bege nitori pe ko bimo. She go to the husband Jacob and said, give me a child or else I die. O lo ba Jacob oko re wipe fun mi ni omo bi be kan wo ku. And Jacob said, oh my God. Jacob si wipe Olorun ha. Don't you know that children are gifts from God and only God can give children? O ko ma mo wipe omo je ebun lati odo Olorun. Olorun nikan ni si. Manoah's wife had given up. Iyawo Manoah ti sori tinu. There was no hope at all. Wipe ko si reti mo rara. One day an angel came to this woman. Ṣùgbọ́n lọ́jọ́ kan angel kan tọ obìnrin yìí wá. I told this woman, you are going to have a child. Ó sì sọ fún obìnrin yìí pé wà níbi ọmọ náà. And again God did the impossible. Ọlọ́run sì ti ṣe nǹkan tí kò ṣeé ṣe. The Shunammite woman was not expecting a child anymore. Obìnrin ará Shunammu ni kò tilẹ̀ retí ọmọ mọ́ rárá. The man of God Elisha came her way. Ṣùgbọ́n ènìyàn Ọlọ́run ti ṣe Elisha wá sí ọ̀nà rẹ̀. And asked, what does this woman need? Ó sì béèrè pé kí lobìnrin yìí ń fẹ́. And the woman said, I need nothing. Obìnrin sì pé n kò nílò. I live among my people. Mo ń gbà àárín àwọn ènìyàn mi. And there is nothing I need at all. Kò sí nǹkan kan tí mò ń fẹ́ rárá. And then Gehazi, the servant of Elisha, told Elisha, this woman has no child. Gehazi ti ṣe ìránṣẹ́ Elisha wá sọ fún Elisha wípé obìnrin kò bímọ. And the husband is old. Ọkọ rẹ̀ sì ti dàgbà. And then the man of God said, by this time next year you will be carrying a son. Ènìyàn Ọlọ́run wá wípé ní ìwòyí àmọ́dún wàá gbé ọmọ kan. You remember Anna? O rántí Anna. As a sorrowful woman. Eléyìí ni obìnrin orí òkú rẹ̀ bù ní jẹ́. Went into the temple. Ó lọ sínú tẹ́ḿpìlì. And sorrow of heart was praying. Pẹ̀lú ìbànújẹ́ ọkàn ó ń gbàdúrà. Heart to God wanting a child from God. Ojú ọkàn rẹ̀ jáde fún Ọlọ́run, ó ń fẹ́ ọmọ láti ọ̀dọ̀ Ọlọ́run. Ọlọ́run dáhùn. Elizabeth and Zechariah had given up the hope of having children. Elizabeth àti Zechariah ti sọ ìrètí àti bímọ nù. They prayed for a long time. Wọ́n gbàdúrà fún ìgbà pípẹ́. They didn't know that the answer to the prayer was still coming. Wọ́n kò mọ̀ pé ìdáhùn sí àdúrà náà tún ń bọ̀. While Zechariah was ministering in the temple. Bí Zechariah ti ń ṣiṣẹ́ ìránṣẹ́ nínú tẹ́ḿpìlì. The angel came and said, do you know that your prayer has been answered? You are going to have a child. Angel yìí tọ̀ wá wú fún un pé ìjọ mọ̀ pé àdúrà rẹ ti gbà, wàá sì bí ọmọkùnrin kan. Man said, don't you see I'm old? How can this be? See, I'm old. Ọkùnrin náà wípé abáwo ló ṣe ń sọ ilé òkú àmọ̀ wípé mo ti di ogbó ni. No, God did what is impossible again. Ṣùgbọ́n Ọlọ́run tún ṣe nǹkan tí kò ṣeé ṣe. Come with me, let's look at it once more. Bá mi ká lọ kí a tún jọ wò. I told you that Sarah was almost, getting to the grave. Mo sọ fún yín pé Sarah ti fẹ́ẹ̀ débojì rẹ̀ tán. Completely old. Ó ti di ogbó. God called Abraham and
said, Abraham, come, let's discuss together. Sibe Olorun pe Abraham o ni Abraham je ka jo soro po. And he went out at an evening time. O si jade ni ojoro. And God said, look up. Olorun si wi pe bo. And he looked up. O si wo ke. And God said, count the stars. Olorun mi pe ka awon irawo ojo. And well, so they are uncountable. Awon ni awon ko se ka. And God said, look at that your wife. Olorun si wi pe wo iyawo re ni. A barren woman. Obirin to ya gan ni. You will not be able to count the children and the children's children and the generation of children that will come out of that barren woman. O ko ni ka o ko ni le ka awon omo ti yo bi be ni o ko ni le ka omo mo won ati awon iran diran re. And eventually Sarah became pregnant at an age of 89 years of age. Ni goya Sarah o loyun ni igba to di omo odun 91. If you don't know God, that's who we call God. Bi o ko ba mo Olorun eni ti a npe ni Olorun. At an age of 89 ni omo odun 91. When you are giving up, ni igba to ti sorry. When you don't remember how they even take care of little children. Nigba to ko ranti bi a se ntoju awon omode mo. And God says, Sarah, when I and you, when myself and you, when in business, you can never come into poverty. Ti Olorun si so pe iwo Sarah nigba ti iwo pelu emi ba dowo po o ko le bo sinu osi. And you know when they delivered that child. Nigba ti won si bi omo yi. You know what Sarah and Abraham called the child? O mo ti Sarah ti Abraham pe omo yi. Laughter. Erin. That's the meaning of Isaac. Ituma Isaac ni. Because you know, from the time she became pregnant, she started to laugh. Nitori pe lati igba to ti loyun lo ti bere si rerin. She said, now this is God. O ni Olorun ni. And if anybody else is there, God says, come, I'll tell you. Bi eni kenin ba si wa nibe Olorun wi pe wa n wo so. Every time they called Isaac at home, they called him laughter, come here. E gbogbo igba to ba pe Isaac ni le wa wi pe erin wa. That's laughter when somebody has been waiting for long years and then God Isaac that they should laugh. Erin ni ni ati enikan ti n duro fun igba pipe di Olorun ti o si ri won ni lati rerin. I told you about Rebecca. Mo sọ fun nipa Rebecca. Mo married Isaac. To fe Isaac. For 20 years they didn't have any child. Fun ogun ọdun wọn ko bimọ. They pray. Wọn gbadura. They had children. Wọn bimọ. I tell you the name of one of them. Mo fẹ sọ orukọ kan fun ọ ninu wọn. Jacob. A man who met God on the way. Ẹni tó bá Olorun pàdé lọ́nà. You see, when God gives you a child, he gives you the very best. Nígbà tí Olorun bá fún ọmọ yóò fún ọ lélẹ̀ tó dára. You go to all these abilities and eventually you are able to have one child. One leg is missing, one eye is missing, the ear is missing, or the nose is upside down. Nígbà tó bá lọ bá àwọn babaláwo ẹ tí wọ́n sì ṣàì pé àwọn tó lè fún ọ lọ́mọ kan tó jẹ́ pé ọwọ́ rẹ̀ ó láàlébù ẹsẹ̀ rẹ̀ láàlébù ojú rẹ̀ kan ó tẹ̀ tàbí imú rẹ̀ ó doríkodò. At an age of 10, he does not know how to go to toilet on his own. Nígbà tó jẹ́ ọmọ ọdún mẹ́wàá kò mọ bí a ṣe lọ sílé ìgbọ̀nsẹ̀ fúnra rẹ̀. You know, when God gives you a child, he gives you the real best out of heaven. Ṣùgbọ́n nígbà tí Olorun bá fún ọ ní ọmọ èyí tó dára jùlọ láti ọ̀run wá ni yóò fún ọ. God gave him a Jacob. Ọlọ́run fún ni Jacob. Who met God face to face? Ẹni tó ṣe alábàápàdé Ọlọ́run. The angel told him, you have seen God face to face and your life is preserved. Ti angẹ́lì náà sì wí pé o ti rí Ọlọ́run lójú ko ojú ẹ̀mí rẹ̀ wà lábẹ́ àgbẹ̀. I told you of Rachel. Mo sọ fún yín nípa Rachel. He said, give me children or else I die. Ó pé fún mi lọ́mọ bíbẹ̀ kan wó kú. And God gave her a child. Ọlọ́run sì fún ni ọmọ. You know the type of child that God gave Rachel. Ẹ mọ irú ọmọ tí Ọlọ́run fún Rachel. One of them is Joseph. Ọ̀kan nínú wọn ni Joseph. A wonderful child. Ọmọ àgbàyanu. He went everywhere, the spirit of God was with him. Ó lọ sí ibi gbogbo ẹ̀mí Ọlọ́run ń bẹ pẹ̀lú. You remember Manoah's wife who was barren? O rántí ìyàwó Manoah tó yàgàn. You know the child that God gave Manoah's wife? O mọ ọmọ tí Ọlọ́run fún ìyàwó Manoah. Samson, filled with the power and the spirit of God from birth. Samson ẹni tó kún fún ẹ̀mí àti agbára Ọlọ́run láti ìgbà tí a ti bí. The Shunammite woman. Ẹ obìnrin ara Shunammite. She was a child from God. Ó rí ọmọ gbà láti ọwọ́ Ọlọ́run. You know the type of child she got? O mọ irú ọmọ tó gbà. The child that the devil could never kill. Ọmọ tí èṣù kò lè pa. That child became sick. Ọmọ náà ṣe àìsàn. And the father said, take him to the mother. Bàbá ẹ̀ sì wípé gbé tọ ìyá rẹ̀ lọ. And the child said, my head. Ọmọ náà sì wípé orí mi, orí mi. And the child died. Ọmọ náà kú. But she got it from God, that child is coming back. Ṣùgbọ́n ó gbà lọ́wọ́ Ọlọ́run ọmọ náà tún padà. And the mother said, well, let me go and see the man of God. Ìyá rẹ̀ wípé sí àjẹ́ kí n lọ rí ènìyàn. Elisha saw him coming. Elisha rí i tó ń bọ̀. I said, how is your husband? Ó ní ọkọ rẹ̀ ń kọ́. No problem, it's well. Kò sí ìṣòro àlàáfíà. How are you? Nǹkan kọ́. I'm as well as ever. No problem. Àlàáfíà ló wà fún mi. How is the child? Ọmọ ń kọ́. I got him from God, he's still alive. Lọ́wọ́ Ọlọ́run ni mo ti gbà ó tún bẹ láàyè. All is well. Àlàáfíà ni. And he got to that man of God. Ó tún dé ọ̀dọ̀ ìyàn. He bowed down. Ó wólẹ̀. And Elisha went with him. Elisha sì bá Elisha got into that house. Elisha sì délé náà. He saw that the child was dead. Ó rí pé ọmọ náà ti kú. Elisha said no. Elisha wí pé rárá. I got this one from God. Lọ́wọ́ Ọlọ́run mo ti gbà. He will live till old age. Yóò di ògbó. I said, child, we got you from God. Come back
care. O si pe omo lowo Olorun lati gba wa pada wa si. That child sneezed and woke up. Omo na si si. I'm telling you, when you get something from God, it's a wonderful thing. O so mo pe nigba ti ba gba nkan lowo Olorun agbaya ni. I got another that got a child from God. Ana to gba omo lowo Olorun ko. The name of the child is Samuel. Oruko omo na ni Samuel, the first prophet in Israel. Uli akoko ni Israel ni. How about Elizabeth, the wife of Zechariah? Elizabeth yawo Zechariah nko. Child John the Baptist. Omo re ni Johannu Baptist. The father of Jesus Christ. Eni ti se asaju Jesu Christ. I'm saying, if you wait upon God and receive a gift from God, it will be a wonderful gift. Mo so pe bi o ba duro bi Olorun to ba si gba ebun lowo Olorun yo je ebun agbayanu. If you are barren, if you have been barren, you know, don't worry about it. Bi o ba yin agan, ma se je kele ni Olorun. If you look up to God, bi o ba wo Olorun, the type of children he gave these people, he will give you in the name of Jesus Christ. Bi o ma to pa awon eyan won yin ni o fun ni oruko Jesu. You know, even when the doctors have told you, don't bother yourself anymore. Nigba ti awon dokita ba tile ti so fun pe ma tile yora re lenu. You see your condition. It's impossible now. But you know, it's never impossible for God. I remember the couple that met me. Some time ago, they've gone to all the hospitals in Nigeria. And it is possible they may be here this morning. And when they could not do it in any hospital, they went to Britain. And in Britain, the doctors examined the wife. In Britain, doctor Yayarewo. And you know, they told the wife, they said, well, don't worry yourself. Ni Britain won so fun aya yi pe ma nche yonu. As for having children, forget it. Ni pa tomo bibi o gbagbe re. Because the womb was ruptured and there was no operation they could perform. Nitori pe ikun yo ti dojuru ko si si ise abe kankan ti won le se. They said it's impossible. Won ni ko se se. That's how they came back to Nigeria. Bi won se pada wa si Nigeria. And they came to our fellowship. Won si wa si bi igbade wa. You know, they both came to talk with me. Awon mejeji wa ba mi soro. At that time, both of them were unbelievers. Nigba na awon mejeji je alaigbagbo. You could tell by their language, by their look, by everything surrounding them. O le so nipa ede won, nipa irisi won, ati nipa gbogbo to yin won. They told me that they are coming from London. Won se so mi pe lati London ni won ti nbo. They wanted to know whether God can change the works of people in London. Won fe mo boya Olorun le yi oro awon to wa ni London pada. And they told me what the doctor said. Won so ti doctor so fun mi. I laughed and said, let us pray. E mo rerin mo ni ko buru je ka gbadura. And you know, we pray together. A si jo gbadura. I told them how to worship the Lord in truth and in spirit. Mo so fun won bi a se si Olorun ninu emi ati. Give their lives to the Lord Jesus Christ and be born again. And they started coming to the fellowship. And we forgot all about it. And one day, we were finishing the fellowship. And when I finished preaching, I was going up there. My mom pulled my shirt from the bar. And I looked back and said, do you know me? I said, I meet many people, I can't know you. Send the one that came to you from London, saying that the doctor said it's impossible to have children. I remember. He said, I just came to tell you my wife delivered a baby last week. What I'm saying is, what is impossible with man is possible with God. In Psalm 127, children are gifts from God. You don't earn children. Okay, Rama. You don't pay anything to God before you have a gift. Okay, son, kaka fun Olorun ki o to gba ebun. If you will look up to God, o ba gbeju soke si Olorun. With God, all things are possible. Olorun gbogbo ni sise. And the gift you are looking for, he will give you that gift in the name of Jesus Christ. Ebun ti o se nwa yo fun ni ebun na loruko Jesu Christ. Psalm 127:3. Ori David ori keta din la do je keta. Children are an heritage of the Lord and the fruit of the womb is his reward. Kí lè sí àwọn ọmọ ni ìní Olúwa, ọmọ inú sì ni èrè rẹ̀. As arrows are in the hand of a mighty man, so are children of the youth. Bí ọfà ti rí ilé ọwọ́ alágbára, bẹ́ẹ̀ ni àwọn ọmọ ìwé. This verse is still telling us. Ẹsẹ̀ yìí tún sọ fún wa. The same truth that children are gifts from God. Nípa òtítọ́ ọdún kan náà wípé àwọn ọmọ jẹ́ ẹ̀bùn látọ̀dọ̀ Ọlọ́run. I'm reading verse 5 to you. Mo ka ẹsẹ̀ kánú sétí gan rẹ̀. Verse 5 may surprise you. Ẹsẹ̀ kánú yìí ó lè yà ọ́ lẹ́nu. We live in a strange world. À ń gbé ní
ninu aye ajeji. You know it's surprising when two people get married. Eh o ya ni lenu nigba ti eniyan meji ba se gbeyawo. These two people get to the hospital. Ti eniyan meji si dele to won dele hospital. And they tell the doctors we don't want children. Won si so fun dokita wi pe a ko fe bimo. That's unfortunate and that's a pity. Ele je nkan to ba eyin je to si to si je nkan to. Very sorrowful and very sad when you are going on the way and you see a little baby that has just been born in the gutter. The mother doesn't want that child. O je nkan ibanuje nigba to ba lo loju ona to dede ba omo kan ti won sese bi loju titi ti iya re ko fe omo na. And it's also unfortunate that you as a believer you have children and you know somebody says how many children do you have and you are ashamed that you have 7 children. O si je nkan to ba ninu je pelu pe o gege bi onigbagbo enikan bi o lere pe omo melo lo bi o si wa ti ju lati so fun pe ni ni. And you say well I'm sorry, you know we have about 7 children, we are very sorry about. What are you sorry about? Wale o se mi laanu nkan bi meje la bi o se mi laanu ki nkan to se olaanu nipa re. You know the Bible doesn't have that attitude at all to bearing children. Bibeli ko ni ru iwa si omo bibi rara. Then therefore this verse 5 may surprise you. Nitori na ese karun ile ya olenu. Because you know it's not what people in Nigeria, what people in Africa want today. Nitori pe ki se nkan ti awon to wa ni Nigeria tabi ile alawo dudun fe loni. Let me read it to you. Je ki nka fun o. Happy is a man that has his quiver full of them. Ibukunu fun okunrin na ti apo re kun fun won. You know what it's saying is that happy is a man that has children in the backyard, in the sitting room, in the bedroom, in the toilet, everywhere the house is full of them. Happy is that man. O to so ni pe ibukunu fun okunrin na to je pe palo re, yara re, agbala re, ile igbonse re, ile iwe re, gbogbo re lo kun fun omo. You know everywhere you go in the house there are children. Ni gbogbo to ba lo ninu ile ni omo wa. And they say who has all these, you say I'm just blessed of God, every year they are just coming. Wa si wipe ta lo mo gbogbo won wa ni emi na ni lododun ni mo nbi won. I'm telling you that the Bible does not want us to be ashamed of our children. O so fun wi pe Olorun ko fe ki a ti ju nipa omo wa. Happy is a man that has his quiver full of them. They shall not be ashamed, but they shall speak of their enemies in the gate. Ibukuni fun okunrin na ti apo re kun fun won oju ki yo ti won sugbon won o segun awon otale enu ona. I'm Psalm 128 ninu ori next time ninu ori to te lori keji din ni adoje. From verse 1 ese ikini. Blessed is everyone that feareth the Lord, that walketh in his ways. Ibukuni fun gbogbo eni ti o beru Oluwa ti o se rin ile ona re. For thou shalt eat the fruit of the labor of thine hands, happy shall thou be and it shall be well with thee. Nitori ti iwo je ise owo re, ibukuni fun o yo si dara fun o. Thy wife shall be as a fruitful vine by the sides of thine house, thy children like holy plants around thy table. Obinrin re yo dabi ajara rere eleso pupo le arin ile re, awon omo re yo dabi igi olifi yi tabili re ka. Verse 8 ese ikefa. Yea, thou shalt see thy children's children and peace upon Israel. Beeni ki iwo ki o si ma ri ati omode omo re ati alafia lara Israeli. So God has given us gifts as children. Nitori na Olorun ti fun wa ni ebun gege bi omo. Now we must take care of these children. Agbodo toju awon omo won yi. I'm giving you 7 reasons why you ought to take care of your children. Mo fun ni eredi meje to ni lati fi toju omo re. Based on the fact that these are gifts from God. Toju lori otito yi pe awon won yi je ebun latodo Olorun. Number 1, you take care of the gift because of the appreciation for the giver. Ekini wa toju ebun na ni ori imo fifi imori han si olufifun ni na. God has favored you to give you these children as gifts, therefore in appreciation to the giver you must take care of those children. Olorun ti soju rere si o nipa fifun ni awon omo yi gege bi ebun. Nitori na lati fi emi imori han si olufifun ni ni ebun yi, o ni lati toju won. Number 2, you take care of the gift because of the value of the gift. Ekeji, o ni lati toju re nitori o ni iye lori. You know that little child, helpless child with you today, you don't know what that child will become tomorrow. Omo yi pe omo kekere ni, omo ti ko mo nkan kan ni loni, o ko mo nkan ti o je lola. Precious gift and a valuable gift. O je ebun ye bi ye ebun. The value of a child for the kingdom of God, the possibilities of a child for society and in the future cannot be evaluated. Iye ti omo ni lori ninu ijoba Olorun ati sinse se wipe ki o di eni nla ni awujo lola,
And because of the value of that gift, you take care of that gift. Nítorí bí ẹ̀bùn bí ó ṣe ní iye lórí tó, wà á tọ́jú rẹ̀. Number three, has somebody giving you a gift that you know you liked before? Ẹ̀kẹta, ǹjẹ́ ẹnìkan ti fún ọ ní ẹ̀bùn tó fẹ́ràn rí? And then you lost it, tí o sì pàdánù rẹ̀. What pain you have when you lose a precious gift? Ìrora ńlá ni wà nígbà tó bá pàdánù ẹ̀bùn yóò bí ẹ̀kan. The third reason you need to take care of your child is because of the pain of loss. Should you lose that child into the hands of devourers and deceivers? Oh, that cannot be measured. The pain is immeasurable. Èrèdí kẹta tó fi láti tọ́jú ẹ̀bùn náà tí ṣọmọ tí a fi fún ọ, òun náà ni pé àdánù ìrora tó wà nínú àdánù àti ìbìnújẹ́ tó wà nínú àdánù rẹ̀ sí ọwọ́ àwọn ẹni búburú àti àwọn adánilóró kì í ṣe nǹkan tó ṣe fẹnu sọ. Reason number four. Èrèdí kẹrin. You remember Jesus gave up talents to his servants. O rántí pé Jésù fi tálẹ́ǹtì fún àwọn ọmọ rẹ̀. He told us a parable. Ó sọ wèé fún wa. He told us of the judgment that came upon the one that hid the talent in a napkin or buried that talent. Ó sì sọ fún wa nípa ìdájọ́ tó dé bá eléyìí tó lọ rí tálẹ́ǹtì tirẹ̀ mọ́lẹ̀. And you see, if you neglect your child, a gift from God, and you bury that child in a napkin without taking care of the child, judgment will come. Bí o bá sì mú ẹ̀bùn tí Ọlọ́run ti fi fún ẹ tí ṣe ọmọ rẹ̀, bí o bá kàn lọ gbé jù síbì kan, tó bá rí mọ́lẹ̀ síbì kan tí o sì fi í pamọ́, Ọlọ́run yóò mú ìdájọ́ wá sórí rẹ̀ ní orí. Remember the reward of a person that took care of the talent very well and gained more. O rántí èrè ẹni tí ó mú tálẹ́ǹtì tirẹ̀ tí ó fi ṣòwò tí ó sì jèrè sí i. If you take care of that child, that gift, and you make him to be well trained and fully grown, the reward is wonderful from God. Bí o bá gba ẹ̀bùn láti ọwọ́ Ọlọ́run tí o sì tọ́jú rẹ̀ tí o sì ṣe bí ó ti yẹ, èrè rẹ̀ yóò pọ̀ fún ọlọ́dọ̀ Ọlọ́run. Reason number six, you ought to take care of your child. Èrèdí kẹfà tí o fi láti tọ́jú ọmọ rẹ̀. Is you see, when you take care of your child, you are providing a precious unforgettable gift for your family, for the church, and for the nation in future. Bí o bá tọ́jú ọmọ rẹ̀, ò ń pèsè ẹ̀bùn iyebíye sílẹ̀, ẹ̀bùn tí kò ṣeé fẹnu sọ fún ìdílé rẹ̀, fún ìjọ àti fún orílẹ̀-èdè. The mother of John Wesley gave a gift of John Wesley to the world and to the church. Ìyá John Wesley, ó fi ẹ̀bùn ọmọ rẹ̀ John Wesley fún ìjọ àti gbogbo ayé. Parents of Martin Luther, they gave that child to the world as a gift, and now we have the Protestant church. Àwọn òbí Martin Luther, wọ́n fi ọmọ yìí gẹ́gẹ́ bí ẹ̀bùn wọn fi fún ayé. Lónìí a rí àwọn ìjọ tó jẹ́ pé wọ́n fẹsẹ̀ múlẹ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run. You must remember that every great man you read about, every great woman you read about is coming from a family. O sì láti rántí pé àwọn ẹnìkan tó bá jẹ́ ẹni ńlá, tí o bá rí kà nípa rẹ̀ tàbí tó ń gbọ́ nípa rẹ̀, wọ́n wá láti inú ẹbí kan. And their parents that prepared them for life, trained them, and made them to be fully grown to become an unforgettable gift to the family, to the church, and to the nation. O sì mọ̀ wípé nígbà tó bá ń gbọ́ nípa àwọn èèyàn wọ̀nyí, àwọn òbí wọn náà ló tọ́jú wọn, tí wọ́n sì mú kí wọ́n dàgbà débi tó fi jẹ́ pé wọ́n di ẹ̀bùn tí kò ṣeé gbàgbé àti ẹ̀bùn tí kò ṣeé fọwọ́ rọ́jú. Reason number seven. Èrèdí keje. How joyful you are when you come to church and are sitting with your child. O mọ bí o ṣe ń láyọ̀ tó nígbà tó bá wá sí ṣọ́ọ̀ṣì tó sì jókòó ti ọmọ rẹ. You remember how joyful you are when you are singing from the hymn book and your child is singing right by your side. O mọ bí o ṣe ń láyọ̀ tó nígbà tó bá ń kọrin láti inú ìwé tí ọmọ rẹ sì jókòó lẹ́gbẹ̀ẹ́ rẹ tó ń kọrin náà. How joyful it will be when your children will be in heaven with you singing the hallelujah chorus unto the Lord. Mọ ni yóò ṣe jẹ́ nǹkan ayọ̀ tó nígbà tó bá wà lọ́run tí àwọn ọmọ rẹ sì ń kọrin hallelujah pẹ̀lú rẹ. When they bow in worship to the King of Kings and the Lord of Lords, with you in heaven. Nígbà tí wọ́n bá wólẹ̀ nínú ìsìn fún Olúwa àti ọba àwọn ọba ní ọ̀run pẹ̀lú rẹ. When you share the same mansions together in glory. Nígbà tí ẹ bá jọ ń ṣe alájọpín ilé kan náà nínú ògo. As a seventh reason, you must train your child, bring up your child in the way of the Lord because of eternal joy and glory in heaven with your children that God has given you. Èrèdí keje nìyí tó fi ní láti tọ́jú ọmọ rẹ nítorí ayọ̀ àti ìdùnnú àti èrè tí ó ń bẹ lẹ́yìn rẹ̀ nígbà tí o bá dọ̀run lọ́run. I go to the next point, which is the goal for our training, the goal for our children. Mo lọ sínú kókó tó tẹ̀lé èyí tí ń ṣe ìlépa wa fún àwọn ọmọ wa. You see, if your goal or your aim, your objective in life is not well determined, predetermined, your approach and plan of the training of children will not be well defined. Bí ìlépa rẹ àti èròǹgbà rẹ fún àwọn ọmọ rẹ tí kò bá jẹ́ léyìí tó dá lójú tí o sì ti gbèrò rẹ kalẹ̀, wàá rí pé o kò ní lè ṣe àlàyé rẹ yékéyéké kí o sì yanjú wọn. What's our goal for our children? Kí ni ìlépa wa fún àwọn ọmọ wa? Genesis chapter 18 verse 19. Genesis orí 18 ẹsẹ̀ 19. Genesis 18:19. Genesis orí 18 ẹsẹ̀ 19. For I know him that he will command his children and his household after him, that they shall keep the way of the Lord to be justice and judgment. Nítorí tí mo mọ̀ pé òun ò fi àṣẹ fún àwọn ọmọ rẹ̀ àti fún àwọn ará ilé rẹ̀,
lẹ́yìn rẹ̀ ki won ki o ma pa ona oluwa mo lati se ododo ati idajo. Your goal is so that your children, when they grow up, they will keep the way of the Lord. Ilepa re ni pe nigba ta omo re ba dagba ki won ma pa ona oluwa mo. Your goal is that they will become faithful and honest and just and righteous in life. Ilepa re ni pe ki won je olotito ati olododo ninu aye. Psalm 144 orin David ori kerin le logoje verses 11 and 12 ese ikokan lati kejila. There's a reason for your training, the goal you have in mind for the training of your children. Ele ni eredi tito omo re ilepa ati erongba ti oni fun tito omo re. Psalm 144 verse 11 orin David ori kerin le logoje ese ikokanla. Lead me that is take away from me and deliver me from the hand of strange children whose mouth speaketh vanity and their right hand is a right hand of falsehood. Yo mi ki o si gba mi lowo awon omo ajeji enu eni tin soro e tin soro asan ati owo otun won je owo otun eke. Now in training your children, your goal is so that your children will be delivered from deceit, dishonesty and evil in their lives. Ilepa re ninu tito omo re o na ni pe ki o ba le yo won kuro ninu aisoto ati aisododo ninu aye won. Verse 12 ese kejila. That our sons may be as plants grown up in their youth. Ki awon mokunrin wa ki o dabi igi gbigbin ti o dagba ni igba ewe won. Sometimes you have a tree that has not been planted by anybody. O mo pe o iwari igi miran ti ko se enikeni to gbin. The wind is just blowing seeds about. Ategun akan ma fe si nson. And the wind blows a particular seed somewhere, then a tree comes up. Ategun a si fe eso kan si ibikan igi awaju nibe. That tree has no owner. Igi ko ni ololuwa. Any little boy can come and cut it down. Ama keke kan le wa ko gbe ilu le. And anything can happen to that tree. Onko lo le sele si igi. But you know the type of tree you plant, you know, in your farm. Sugbon omo iru igi to ngbe si abare. Your backyard. Si ekule re. Anywhere, a fruitful tree that you really like. Tabi si ibi kibi igi to le so ti o feran. And David is saying that our sons may be as plants grown up in their youth. David is saying pe ki awon mo wa ki o dabi igi gbigbin to dagba ni igba ewe won. Our daughters how should they be? Bawo ni ki awon odomodo ma se se. Our daughters may be as cornerstones, precious stones polished after the similitude of a palace. Ki awon obinrin wa ki o le dabi ohun igun ile ti a se lona bi afarawe afin. That's the reason we are training our sons and daughters. Eredi ti a fi n to awon omokunrin ati omobinrin wa niyi. Proverbs 22 verse 6 iwe orori kejilelogun ese ikefa. Train up a child in the way he should go and when he's old he will not depart from him. To omode le ona ti yo to nigba ti o si dagba tan ki yo kuro ninu re. The reason you are training your child is because of wanting to be settled in life. Ireri to fi n to omo re ona ni pe oun fe ki o le fidi kale ninu aye. Wanting to have a type of life that is acceptable in society. Oun fe ko le ma gbe igbesi aye to se tewoba lawujo. So that he will not be like a monster to people around him when he grows up. Ki o ma ba di eru jeje fun awon to yika nigba ti o ba dagba tan. You want to train him in such a way that what he will be in future you are already preparing for it right now. Oun fe to ko ba je pe nkan ti o se leyin ola o ti mura sile fun ni Luke chapter 2 verse 40. Luke orikeji ese ogoji. And verse 52. Ati ese ikeji lila la adota. Looking at the goal we have in mind as we train and teach and develop our children. Anwo ilepa ti a ni gege bi a se n to awon omo wa ti a si n ko ti a si mu won dagba. Luke chapter 2 verse 40. Luke orikeji ese ogoji. And the child grew and waxed strong in spirit, filled with wisdom, and the grace of God was upon him. Omo na si n dagba, o si n lagbara, o si kun fun ogbon. Ori ofe Olorun si n be lara re. Your aim is that the child will grow physically. Erongba re ni pe ki omo re ko dagba nipa ti ara. He will be strong in spiritual things. Ko lagbara ninu awon ohun ti emi. He will be filled with wisdom. Pe ki o kun fun ogbon. He will deal with wisdom in every area of life. Ipe ki o le ma fi ogbon se ohun gbogbo ninu aye re. The grace of God will be manifest and clearly seen in his life. Ori ofe Olorun yo si farahan ninu aye re. Verse 52. Ese kejilelaadota. And Jesus increased in wisdom and stature. Yesu si n po le ogbon, o si n dagba. And in favor with God and man. O si wa le oju rere le odo Olorun ati eniyan. The reason you are bringing up your child is so that one, he will increase in wisdom. Ireji kini to fi n to omo re o na ni wipe ki o ba le po ninu ogbon. You realize that without wisdom it's impossible to live a balanced life here on earth. O mo pe bi eniyan ko ba logbon ninu aye nihin, igbesi aye re yoo ri segesege. You need to have wisdom to even be able to relate with people around you. O ti le nilo ogbon lati le ba awon to yi oka lopo.
If our children could do what monkeys do, we'll be better parents. Bi awon omo wa bo ba le se nkan ti awon obo ma nse, a o je obi ti o san. And our monkeys, when the monkey child is born, nigba ti awon obo ba bimo, within a few days or even a few hours, that monkey can run. Laarin wa ojo die tabi wakati die, obo yi o le sare. You know, the mother monkey is not taking care of the child monkey. You know what the child monkey will do? Bi ya obo ebi ko ba toju re omo nkan ti obo yi o se, the little monkey will get on the back of the mother monkey and bite it very seriously, say do better. Obo kekere yo gbo iya re yo si buje lopolopo yo ro pe se yi to dara ju. But you know, children cannot do that. Ṣugbọn awọn ọmọ ko le ṣe bẹ. They have no teeth to bite when they are born. Wọn ko lẹyin lati fi buni jẹ nigba ti a ba bi wọn. And so we must make sure that our children are brought up in wisdom. Nitori naa gbọdọ ri daju pe a to ọmọ wa pẹlu ọgbọn. Even though the children may not be able to tell us what to do, we should tell ourselves because we can see in the Bible. Bí o tilẹ̀ jẹ́ pé àwọn ọmọ náà kò lè sọ fún ẹ̀kan tá ò ṣe, ṣùgbọ́n a rí fúnra wa láti inú Bíbélì ó yẹ ká lè sọ fún ra. And then to grow in stature. Àti láti dàgbà nínú lati dagba gege bi eniyan, in favor with God and in favor with man. Ati pe o si ni oju rere ni odo Olorun. Sometimes you see children that are growing up and they are not liked by anybody, rejected by everybody. Nigba ti o ba igba miran wa to je pe wa ri awon omo miran to je pe ko si eni ti yo feran won, ko si eni ti yo fe ri won soju. At school they have no friends. Ni ile iwe won ko lore. They don't know how to be friendly with people. Won ko mo bi ati nbe ni bi ati nbe eyan. The teachers reject them, they say they are rude. Awon oluko wa sa won ti wa wi pe won je eni ti say that they are troublemakers. Àwọn olùkọ́ ilé àgbà wa, àwọn olùkọ́ àgbà wa máa sọ wípé ó wọ̀ gbọ̀n. All the neighbors are complaining because of the children. Àwọn alábàágbé pẹ̀lú àwọn náà ń ṣàròyé nítorí àwọn ọmọ wọ̀nyí. And they grow up in life in their places of work, people are putting them aside. Wọ́n á sì dàgbà bẹ́ẹ̀ nígbà tí wọ́n bá sì wà ní ibi iṣẹ́ kan, àwọn èèyàn máa fọwọ́rọ́ wọn tí. And everybody is saying that, you know, it's just a man, you find difficult to live with. Gbogbo èèyàn sì máa wípé ó jẹ́ ènìyàn tó le tó le bá gbé. That's a person that doesn't have favor with men. Ẹni tí kò ní ojú rere lọ́dọ̀ ènìyàn nìyí. The reason you are training your children is so they have favor with God, be saved and have a good relationship with God and also have a good relationship with men around them. Èrèdí tó fi ń tọ́ ọmọ rẹ̀ wò náà ni pé kí wọ́n lè ní ojú rere lọ́dọ̀ Ọlọ́run, kí wọ́n di ẹni ìbàlà. Nígbà tó bá ní ojú rere, ìtàn kan tún ní ojú rere lọ́dọ̀ ènìyàn. Let me summarize all we have been reading about the goal for children. Jẹ́ kí n ṣe àkójọpọ̀ ohun tí a ti ń sọ nípa ìlépa fún ọmọ wa. It means that our goal or our aim is the child's total care and total development physically, mentally, spiritually and socially. Òun náà ni paríparí gbogbo ìdàgbàsókè ọmọ náà àti ìtọ́jú rẹ̀ nípa ti ara, nípa ti ẹ̀mí, nípa ti ọgbọ́n àti ìmòye. You see, we have to train them before they become all that we are saying. Ǹjẹ́ a ní láti tọ́ wọn kí wọ́n tó lè di ohun gbogbo tí à ń sọ yìí bí? You must realize that when a child is born, that child is selfish and self-centered. O ní láti mọ̀ pé nígbà tí a bá bí ọmọ, ọmọ yìí jẹ́ alánìkanjọpọ̀ àti ti ara rẹ̀ nìkan ló mọ̀. He wants what he wants when he wants it. Nǹkan tó ń fẹ́ náà ló ń fẹ́ nígbà tó bá ń fẹ́. Maybe his bottle or his mother's attention. Ó lè jẹ́ ìgò oúnjẹ rẹ̀ tàbí kí ó fẹ́ kí ìyá òun gbé òun. His toys or the father's spoon or whatever he wants it anytime he wants it. Ó lè jẹ́ ohun ìṣeré rẹ̀ tàbí ṣíbí bàbá rẹ̀, ìgbàkúgbà tó bá ń fẹ́ nǹkan náà ló ń fẹ́. You deny him any of these things once and he becomes angry and aggressive. Nígbà tó o bá jẹ́ kí o rí ọ̀kankan gbà nínú nǹkan wọ̀nyí, yóò bínú, yóò sì bẹ̀rẹ̀ sí máa tàpá. Do you know if it were possible for a little child? Ǹjẹ́ o mọ̀ pé bí ó bá ṣeé ṣe fún ọmọ kékeré? To be strong enough to lift the arm. Láti lágbára tó bẹ́ẹ̀ gẹ́ tí o lè gbọ́wọ́ sókè. If it were possible for a child. Bí ó bá ṣeé ṣe fún ọmọdé. To do something, to choke somebody with a knife. Láti fi ọ̀bẹ gún ènìyàn. The child will be most dangerous. Ọmọ náà ni ọmọ yóò jẹ́ eléwu jù. Because he's so selfish at birth. Nítorí pé ó jẹ́ anìkànjọpọ̀ ní ìgbà tí. Very angry and very aggressive. Ó ń bínú, ó sì jẹ́ni tó le. And except we train him, he will not be good in life. Àfi tí a bá tọ ọkùnrin ní dára ní ayé. If he were not so helpless, he would be terribly destructive. Bí kò bá jẹ́ ẹni tí ó jẹ́ aláìní náà lọ́wọ́ tó bẹ́ẹ̀, yóò jẹ́ abànkanjẹ́. Yet he's dirty, he cannot clean himself. Síbẹ̀ ilé ìrí ni kò lè wẹ ara rẹ̀. He has no morals. A child has no morals and he doesn't know. Kò ní ìwà, ọmọdé kò ní ìwà, kò sì mọ̀. He has no knowledge, he doesn't know the use of knowledge. Kò ní òye, bẹ́ẹ̀ ni kò sì mọ ìlú. And he has no developed skill, cannot do anything whatever. Bákan náà ni kò sì lè dáṣe nkankan fúnra rẹ̀. If a child is permitted to continue in the self-centered world of infancy and is given complete freedom to satisfy every need, every want and every desire,
every child will grow up to be a criminal. Bi a ba fun gbogbo omode laye lati ma se tinu ara re lati ma fe gbogbo nkan fun ara re ati lati ma je anikan joko ni igba to wa ni omo owo be gbogbo omode be ni o dagba lati yo dagba ti o si di ifanle. That's why we need to train them. Eredi re ni ti a ti lati to we don't train them. Bi a ko ba to won we will suffer for eating lies. A o jiya fun lehin ola. So I'm going to point number 3, grief for child neglect. Nitori na mo lo sinu koko keta ibanuje fun aikunani tito omode. Proverbs chapter 29 iwe owe ori kokan din ni ogbon verse 15 ese ikedogun. Proverbs 29:15 iwe owe ori kokan din logbon ese ikedogun. The rod and reproof give wisdom. Pasha ati iba wi fun ile ogbon. Now the rod is what you do, the reproof is what you say. Pasha ni o ti wa se iba wi ni o ti wa so. You know, it's by action and also by your voice that you train the child. Nipa ise ati ohun re ni wa ki ma to omo na. But a child left to himself bringeth his mother to shame. Bo omo ti a ba jowo re fun ara re adojuti iya re. A child left to himself omo ti a ba jowo re fun ara re shame upon the child, upon the parents. In Proverbs chapter 10 verse 1. Ninu iwe owe ori kewa ese ikini. Proverbs 10:1. Iwe owe ori kewa ese ikini. The Proverbs of Solomon: a wise son maketh a glad father, but a foolish son is the heaviness of his mother. Owe Solomon ni wonyi ologbon omo se inu didun baba re sugbon asiwe omo ni ibanuje iya re. Proverbs 17:21 iwe owe oriketa dilogun ese kokanlelogun. He that begetteth a fool doeth it to his sorrow, and the father of a fool has no joy. Ẹni tí ó bí aṣiwèrè, ó bí sí ìbínújẹ rẹ̀, bàbá aṣiwèrè kò sì lé ayọ̀. Verse 25. Ẹsẹ̀ ìkẹẹ̀dọ́gbọ̀n. A foolish son is a grief to his father and bitterness to her that bear him. Aṣiwèrè ọmọ ni ìbínújẹ bàbá rẹ̀ àti kíkorò ọkàn fún ìyá tí ó bí. Chapter 19 verse 13. Ori kokandilogun ese iketala. A foolish son is the calamity of his father, and the contentions of a wife are a continual dropping. Ashiwere omo ni ibanuje baba re ijaya ta ijaya dabi osoro ojo. And chapter 19 dabi osoro ojo. Chapter 19 verse 20 says. Ori kokandilogun ese ikerin dini ogbon. He that wasteth his father and chases away his mother is a son that causes shame and bringeth reproof. Ẹni tí ó bá ń ṣìkàsí bàbá rẹ̀ tí ó sì lé ìyá rẹ̀ jáde, òun lé ọmọ tí ń ṣe ìtìjú tí ó sì mú ẹ̀gàn wá. Let's look at that chapter 29 again verse 15. Ẹ jẹ́ kí a tún tún orí kọkàndínní ọgbọ̀n ẹsẹ̀ ìkẹẹ̀dógún ìwò lẹ́ẹ̀kan sí. Proverbs 29:15. Ìwé òwe orí kọkàndínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkẹẹ̀dógún. The rod and reproof give wisdom. Pàṣẹ àti ìbáwí fún ilé ọgbọ́n. But a child left to himself bringeth his mother to shame. Ṣùgbọ́n ọmọ tí a bá jọ̀wọ́ rẹ̀ fún ara rẹ̀ adójúti ìyá rẹ̀. Now what does it mean to leave the child to himself? Kí ni ìtumọ̀ wípé kí a jọ̀wọ́ ọmọ fún ara rẹ̀? Let me tell you. Jẹ́ sọ fún ọ. If you see these marks in a particular home, the children are being left to themselves. Bí o bá rí àwọn àmì nínú ìdílé kankan, wọ́n jọ̀wọ́ àwọn ọmọ wọn fún ara wọn ni. And if you want to leave your child to himself and suffer for it later, that's how to do it. Bí o bá sì fẹ́ jọ̀wọ́ ọmọ rẹ fúnra rẹ̀ kí o sì jìyà rẹ̀ nígbòóyá bí o àti ṣe nìyí. Number one, a child left to himself is never beaten. Ìkíní, ọmọ tí a bá jọ̀wọ́ rẹ̀ fún ara rẹ̀ àkínà. So if you never beat the child, you never punish him physically for wrong deeds done, you're leaving the child to himself. Nítorí náà bí o kò bá na ọmọ tàbí kí o bá wí fún nǹkan tó burú tí o ti ṣe, ò ń jọ̀wọ́ rẹ̀ fún ara rẹ̀ nìyí. Number two, begin with infancy to give the child everything he wants, and you are spoiling that child for the future. Bẹ̀rẹ̀ láti ìgbà tó ti wà ní ọmọ ọmú tó jẹ́ pé nǹkan gbogbo tí ọmọ yìí bá ń fẹ́ lòun fi fún òun bàjẹ́ fún ọ̀la nìyí. Oh, you say no, I suffered when I was young and I don't want my child to suffer. Everything he wants, money or material, I'll give to him. You spoil the child. O ní gbogbo nǹkan tó máa ń fẹ́ ni màá máa fún nítorí pé èmi gan-an ti jìyà ní èwérí nítorí náà kò fẹ́ kí ọmọ tí mo bá bí jìyà gbogbo rẹ̀ ni wà á máa fún òun bàjẹ́ fún ẹ̀yìn ọ̀la nìyí. A child left to himself is this one: when he picks up bad words, you never correct. Oh, you say it's a nice little innocent boy. Ọmọ tí a bá jọ̀wọ́ fún ara rẹ̀ nígbàkúgbà tí àkíyèsí náà nígbàkúgbà tó bá sọ̀rọ̀ búburú sí ẹnìkan tàbí fún àwọn ènìyàn,
He begins to pick up abusive language, and it's abusing his senior one, so you say it's an innocent little, but he doesn't know anything. Yo be si ma lo lo ede bu yo be si ma bu awon to ju lo wa wi pe a ko mo nkan kan omode ni e fi le. And he begins to abuse you the mother, oh, you just might say little innocent little boy. Yo be si ma bu iwo gan to je iya re wa wi pe a e fi le omo kekere ni. You never correct him, you never take away the bad words from his mouth, you are leaving that child to himself. Oh, suffer for it later. Oh, ki ba wi o ko ba oro buburu tabi ede buburu yi lenu re nigba to ba ya iwo ni wa ma jiya re. Now when that child is leaving off, you know, leaving everything around, and you don't tell him to go and pick them up, you are doing the picking up for him, you leave the child to himself. Nigba to omo ba omo yi to ba fi gbogbo nkan sile ni ayika re ti ko mu si ibi to ye to je pe iwo ni wa lo ma mu o n ba je fun ara re ni. He eats at the table and then leaves all the plates there, you pick it up. Nigba to ba je on to lori table yo fi awo sibe iwo na ni wa lo ko. He's playing with his you know, ball, and then leaves the ball outside, you pick it up. O fi ball re sele nita o si fi sile nita iwo ni wa lo mu. He's riding his little bicycle and he rides in the, you know, rides and to a no good place, leaves it there, come back home, you pick it up yourself. O gbo keke re kakiri nigba to si gun data o kan fi sile si ibi to ri nibe iwo ni wa tun jade lo gbe. You are the servant and not the mother. Iwo ni iranse o ki se iyamo. You pick up everything, he leaves lying around, and never allow him to take responsibility, never bother him with household work, and you are leaving that child to himself. Wa fi omo e sile si ayara re pe ko ma se leyi to wu gbogbo ise to ba ye fun lati se atojuse re ni wa ma se fun. Listen to this, they start to leave your child to himself and suffer for it later. Teti sile bi wa se fi omo re sile fun ju wa jo wa omo re fun ara re ni ki o si ijiya re lehin ola. Protect him from the father. Ma dabo bo kuro ni baba. Anytime he does anything bad, nigba kugba to ba se ohun to buru, and the father wants to beat him, ki baba re si fe na, save the child for me. Ah, ma pa fun mi o, carried him for 9 months. Oshu mesa mo fi ronu re. I know what I suffer. Omo kan ti mo jiya. That's how to leave your child to himself. Bi wa se jo mo jowo omo re fara. That's how to allow him to grow up and become a bad boy, bad child. Bi wa se je ki o dagba ni ko di omo buburu, omo ti ko wulo. And you know, he comes back home from school and he says, the teacher beat me today. Yo pada sile lati le o, yo wi pe oluko lu mi loni. You say let's go there. Ani je ka lo sibe. Then you even go with a soldier. Wa ti le mu wa ti le mu jagunjagun. In uniform. To wash or make all the teachers in school and the headmaster afraid of beating your child. Lati mu ki gbogbo awon oluko ati oluko agba ile iwe na ko beru ati lu omo re. And you say, who beat this child? Ani ta lo na omo yi. What did he do? Kilo se? Ah, in this school is not good, I'll go to another school. Ati ile iwe ko ba dara, ma mu lo si ibomiran. This is my child. Omo mi ni. I don't want anybody to touch him. Teach him, if he doesn't learn, that's my problem, leave him alone. Sir, ko bi e ba ko bi o ba gba e fi le wahala temi niyan. That's how to leave the child to himself. Bi a se n jowo omo fara re. The child will be rejoicing. Omo na yo ma yo. And when he grows up, they will not believe in hellfire because you know there's no punishment anywhere. Nigba to ba dagba ko ni gbagbo ninu oro apari kankan nitori pe ko si ijiya kankan nibi kan. And you make your child to take all this make all the decisions for him. Never allow him to make mistake and you spoil the child. Je ki sam iwo nikan ni ki o ma se ipinu fun omo re, ma se je ki o se nkan kan ki o si se ajise wa ba omo ije fun ara re. He decides his father openly so that you know he will be hearing. Na ba baba re wi loju re ki o ba ma gbo. And he will not respect his father. Ko si ni bowo fun baba re. Will not respect any adult. Kò ní bọ̀wọ̀ fún àgbàlagbà kankan. How about to spoil the child? Bí a ti ń ba ọmọ jẹ́ nìyí. Always bail him out of trouble so that he will like you. Nínú gbogbo wàhálà tó bá bọ́ sí ni kó máa ṣonígbọ̀wọ́ rẹ̀ kí ó bàa lè fẹ́ràn rẹ. You know, the child has broken the cup. Ọmọ náà ti fọ ife. Of a drinking glass. Tàbí ife tí a fi mu omi. And the father said, who broke this glass? Bàbá rẹ̀ wípé ta ló fọ ife omi yìí. And you tell the child, don't talk, keep quiet. Wá sọ fún ọmọ náà, má sọ̀rọ̀. Because the child is the one that broke the glass. Nítorí pé ọmọ yìí ló fọ ife omi. And you like always to bail him out of trouble so he will not suffer. O sì ń fẹ́ láti nígbà gbogbo láti máa ṣe onígbọ̀wọ́ rẹ̀ kúrò nínú gbogbo wàhálà kí ó má bàa jìyà. He was throwing stones and he broke the windscreen of the family car. Ó sọ òkú, ó sì sọnu gíláàsì mọ́tò. And the father came and said, who did this? Bàbá rẹ̀ wá dé, níta ló ṣe yìí. Keep quiet, don't talk. Dàkẹ́ máa sọ̀rọ̀. You want to bail him out of trouble. O fẹ́ yọ kúrò nínú wàhálà. You don't want him to suffer for his action. O kò fẹ́ kó jìyà fún ohun tó ṣe. You blame other people for his behavior. Wà á máa dá àwọn ẹlòmíràn lẹ́bi fún ìwà rẹ̀. That child will never grow to maturity. Ọmọ yìí kò ní dàgbà gẹ́gẹ́ bí. Spoil that child. You are not training that child. Wà á máa bá ọmọ yìí jẹ́ ní okò tọ́. Don't let him play any outside game. Má ṣe jẹ́ kí ó ṣeré ìdárayá kankan níta. Don't play, you will be hurt. Má ṣeré wà á nípa lára. And anytime he goes out and plays any game with other little boys around and you know there's a little scratch in his fingers. Hey, what happened?
happen to my child. Nigba ku ba to mo e to ba si jade lo pelu awon egbe re to sere ti o si ni ti nkan kan kekere ya lara nigba ti ba de ba ni ah ki lo se ewo omo mi. And so because of that he must never play with any of the other children so that he will be protected. Nipa be ko godo ba elegbe re kankan sere ki o ba le wa labi abure. When he grows up, how will he learn to drive the car? Nigba to ba da baba o ni o se ko bi atin wa. How will he learn to ride a bicycle? O ni o se ko bi atin buke. How will he learn to go to the market and cross road? O ni o se ko bi a se nlo soja ki o si re titi. We can't even allow him to cross the road, and you know, at 7, at 10, at 15, we're still not going to go out. The road is bad. Nigba to si je pe nigba to wa lomodun mejo omodun mese tabi mewo tabi omodun meedo aba so pe ajo ma foji to ona buru. You know, let him express himself to you and to everybody else any way he feels without correction, and that's a child left to himself. Je ko ma salaye ara re fun tabi fun enikeni lona to wu lai je pe ato so tabi ba wi omo ti ajo wo re fun ara re. And don't enforce any household rules. Ma si fi ofin ile kankan. Anything you say in the house as a rule, if he doesn't keep it, just leave him alone. You know, he's a good child. Gbogbo ohun to ba so sile to ba so tabi to ba gbe kale gege bi ofin ninu ile nkan to ba wo lo le se safi sile pa. When he grows up, he will not know to keep the rules of society. Nigba to ba si dagba tan ko ni mo bi a se npa ofin awujo mo. No, little children are sometimes very clever. Awon mo kekere won je ologbon nigba mi na. That little girl will be watching you. Awon kekere mi yo ma kiyesi. He's done something very bad. O ti se nkan to buru. And you want to rebuke him or correct her rather. O si fe ba wi. And then she starts crying. Wa be si nke. And every time you see tears in the, you know, in the eyes of your daughter. Ni kete to ba ti ri omije loju omobirin re. Oh, you are sorry about it. You know, that bad. You pull out to yourself. Wa pa sumo ara re. Okay, don't cry. Oda. Ma so tan, don't do that. Nga ti mo so fun ni, ma se be. You want peppermint? Ah. Se tere bo ni mo fe da. Spoiling the child. Umba mana de. If that child is a boy. Tabi omo kunrin yomo. Anytime you tell him, go and do it. Umba si ati ba gba fun pe lo se yi. That child will frown. Omo yo faju. He will throw temper at you. Yo so ibinu. He will get angry. Yo binu. And anytime you see that as a weak parent, you say, okay, child, you can go and play. Igba kugba to ba si ri eleyi gege bi obi ti o nfura re bi alaare wa pe oko buru ma lo ma. No control. O si no see the daddy. No see whatever. O si ibawi kankan. Just how to leave the child to himself. Every child will tell lies. Every child. I know that because I don't know how many thousands of lies when I was young. Mama, you need to repeat. Uncle, my year back, when we wrote to Mukwani, but Mwana, okay, Kiri. You catch me here. I tell another one to come out of another lie. Wow, I'm moving in him. I took by home. I came by the book room. I tell one you want to discover it and wrap it in another lie. To that, moving in lay. My abdomen will be not came back to the parent. Every little, that's full time business for little children. And so if you believe the lies of your children, you never investigate, you never find out. You're leaving the child to himself. If you give him a big allowance, I mean pocket money, and you don't make him to do anything, whatever, he'll think that life is so easy, spending money. Omo iko ni mo wi pe ohun ni lati fowo sise ki ohun to le ki ohun to le rowo. You know how to spoil your little girl. Omo bi wa se ba omo ke. Every time you dress up your little girl. Nigba ti gba to ba woso fun omobirin. Then you call everybody. Wa pe gbogbo eni. See this nice little girl, just so beautiful. Ewo omobirin mi kekere bo se lewa to. And the child is hearing that. Omo yi si n gbo eyi. And you know everywhere you go. Ibi gbogbo to ba si lo. You say I'm proud of my daughter. A ri pe omo yi mo je daughter. Beautiful and nice. O lewa lopolo. Everywhere in the house. If you don't want to spoil your girl, your daughter. You must even buy my baby. Hang a mirror in the bathroom. You want be a mirror in the kitchen. A mirror in the sleeping room. I will A mirror in the parlor. A mirror while you are eating. So that little girl can always be seen her face. Say how beautiful I am. And you can tell she will be a dramatist when she grows up. Wow, what's the song? That's my daddy. Ẹni tí yóò máa ṣeré káàkiri ní Ìgboro. You be looking for her in the purpose. Ní ilé ijó ni wà á ti máa wá kiri. Because when she was young, you told her that beauty was more than character. Nítorí pé nígbà tó wà lọ́dọ̀mọdé, ó sọ fún wípé ẹwà rẹ̀ ó dára ju ìwà rẹ̀. He never commented on her character when she was young. Ó kò dùgbà kan sọ̀rọ̀ kankan nípa ìwà rẹ̀ nígbà tó wà lọ́dọ̀mọdé. All that he commented upon was her facial appearance. Gbogbo nǹkan tí òun tó ń sọ̀rọ̀ nípa ẹ̀ tó sì ń bùyìn fún òun náà ni ìrísí rẹ̀ lórí ara. Give him a lot of food and no one.
wakes up in the morning, let him eat. In the afternoon, let him eat. At night, let him eat. In between meals, let him eat. Just play and eat, eat and play, and then sleep. With nothing to do. And the child is ready for complete being spoiled. I want to show you three men. One a king, another a prophet, another a priest. The priest Eli, his sons were bad. The prophet Samuel, his sons were bad. The son David, a king, his sons were bad. And a king, a prophet, a priest, as great as they are, if they don't train their children, they can lose their children. Let me show you what they made their children, what the children became. 1 Kings chapter 1, verse 6, the reason their children became what the children became. And his father had not displeased him at any time in saying, "What? Why hast thou done so?" Baba re ko si ba ninu je ri pe e se ti iwo fi se bayi. They never question those children. Never rebuild them. Never discipline them. The father David, Baba re Dafidi, has not displeased him Adonijah at any time in saying, "Why hast thou done so?" Kusi ba ninu je ri eyi ni Adonijah pe e se ti iwo fi se bayi. And he was also a very goodly man. All that was recognized was the handsomeness of the boy, of the young man. And his mother bear him after Absalom. O si se eniyan ti o dara gidigidi nkan na ti won ri ninu re ni pe o lewa iya re si bi ile Absalom. And so that means we must take train our children. Nitori na agbodo to omo wa. That will be next week until I get into real training, the guidance of children. Ni ose to nbo ni won lo sinu tito omo nito to ti se amona. Ni pa tito omo. I'm just sending up now to tell you what's your game when you train your children. Mo pa ye bayi nipa kini ere re nigba to ba to omo re. We gain much when we train our children. An dere opolopo nkan nigba ta ba to omo. One will have peace of mind over those children. Ikini ani ibale okan lori awon omo. You will have a good name in the society and our children are trained and well behaved and they are serving God. Three, we have respect from those children themselves when they are properly trained. Four, we have the blessing and reward from God for children that are properly trained. Five, do you know if we train our children properly, we're raising up a godly seed for the next generation. Six, we're building a solid foundation for the next generation. Seven, we'll prepare the children to have long lives. Because that's the promise of God for well-trained and fully grown children in obedience to their parents. As eight will bring the children to the place where they have favor with God and favor with man, and we the parents also for job well done, we have favor with God and favor with man. And in 2 Timothy chapter 3 verse 15, there's a nice game that we have in training our children. Eternal inheritance. In 2 Timothy chapter 3 verse 15, and that from a child thou hast known the holy scriptures, which are able to make thee wise unto salvation through faith, which is in Christ Jesus. Ati pe lati igbamode ni iwo ti mo iwe mimo to le so di ologbon si igbala nipasẹ igbagbo ninu Christ Jesus. There is much to gain if we train our children. Next week I'll be telling you the eight different times that children go through before they really become adults. I'll be telling you the four qualities and the measures of maturity upon your children as they are growing up.
mandaba. I'll also be telling you the tested methods that are known to you know, to work for training children and bringing them up properly. Bakana ni o to fi awon ilana ti isiri merin han yin to je pe o le lu nigba to ba n to omo. Today we have learned that God, children are gifts from God. Eloni ati keko wi pe awon omo je ebun lati odo. See that must have grace for training our children. Ati pe agbodo ni ilepa fun tito omo wa. See there is grief when we don't train the children. Ati ri pe ibanuje n be bi akuba to omo wa. See there is great gain if we train the children. Ari bakana wi pe ere n be bi abato omo wa. This week we'll finish up with the growth and the guide and the grace for your children. Nyo se tumbo apa.